A gbé orúkọ Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ mìíràn èyí tí a tún ní àkókò yìí láti bá ẹ̀yin ọ̀dọ́ láti bá yín jíròrò lórí àwọn orí ọ̀rọ̀ èyí tí a ti ń gbé yẹ̀wò láti bí ìgbà díẹ̀ sẹ́yìn wá. Ní ìgbà tí ó kọjá nínú ìjíròrò tí a ṣe kọjá, mo sọ̀rọ̀ lórí àwọn àpẹẹrẹ ìkọ̀sílẹ̀ méje èyí tí a kì í ṣàkíyèsí nígbà tí a bá wà ní àkókò ìbánidọ́rẹ̀ẹ́ tó dẹ̀ máa ń dá wàhálà sílẹ̀. Mo ṣe ìjíròrò apá kìíní, apá kejì àti apá kẹta lórí orí ọ̀rọ̀ yẹn. What I'm trying to say is, last time I was able to discuss with you 7 signals of divorce that you overlook in courtship. And I was able to discuss this in 3 parts. That is part 1, part 2, part 3. By the grace of God, today I will be discussing with you 7 things to study and work on in the life of your partner. 7 things to study and work on in the life of your partner. Àwọn nǹkan méje tó yẹ kó o lè ṣe àkíyèsí kó o sì ṣiṣẹ́ lé lórí nínú ayé ẹnìkejì rẹ, ẹni tó fẹ́ fẹ́. Àwọn nǹkan méje, 7 things to study and work on in the life of your partner. Àwọn nǹkan méje tó yẹ kó o lè ṣiṣẹ́ lé lórí tó yẹ kó o ṣe àkíyèsí kó o sì ṣiṣẹ́ lé lórí nínú ayé ẹnìkejì rẹ. Jẹ́ a gbàdúrà. Ọlọ́run, gba ọpẹ́ wa, bàbá gba ẹ̀yìn wa. Nígbà tí à ń wo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ó ṣe wá láǹfààní. Ògo yín kó búyọ láyé wa. Jésù Olúwa wa. Àmín. Mò ń kà fún ọ láti inú ìwé Òwe. Mò ń kà fún ọ láti inú ìwé Òwe. Tí Bíbélì rẹ bá wà pẹ̀lú rẹ, mo fẹ́ kó o ṣí ìwé Òwe orí 24 ẹsẹ̀ 3. Òwe orí 24 ẹsẹ̀ 3. Proverbs chapter 24 verse 3. Ó ní ọgbọ́n lè a fi kọ́ ilé, òye lè a fi ìdí rẹ̀ kalẹ̀. Ọgbọ́n lè a fi kọ́ ilé, òye ò ní a fi ìdí ẹ̀ kalẹ̀. 7 things to study and work on in the life of your partner. Ìwé Òwe wa ń sọ fún wa pé ọgbọ́n là á fi kọ́lé, òye òun là á sì fi ìdí ẹ̀ múlẹ̀. Ní apá kìíní yìí, mo fẹ́ kó o ṣàkíyèsí àwọn ìwé òwe èyí tí màá mọ tọ́ka rẹ sí. Ìwé Òwe àkọ́kọ́ tí mo kọ́ tọ́ka rẹ sí òun ni ìwé Òwe orí 24 yẹn ẹsẹ̀ 3. Proverbs 24 verse 3. Màá tún fẹ́ tọ́ka rẹ sí ìwé Òwe orí 25. That's chapter 25 verse 24. Ìwé Òwe 25 verse 24. Ìwé Òwe 25 verse 24. Only by wisdom, only better to live on a corner of the roof than share a house with a quarrelsome wife. Better to live on a corner of the roof than share a house with a quarrelsome wife. Ó ní ó sàn láti jókòó ní igun òkè àjà ju pẹ̀lú oníjà obìnrin lọ nínú ilé àjùmọ̀gbé. Nígbà tí à ń sọ̀rọ̀ oníjà, kìí ṣe obìnrin nìkan ló jó ń jà, torí mo mọ̀ wípé ìwọ ọkùnrin tó ń gbọ́ mọ̀ pé àwọn ní ọmọ jà. Rárá o. Ó sàn láti jókòó ní orí àjà ilé ju kéèyàn ò jókòó pẹ̀lú ọkùnrin tó jó ń jà tàbí obìnrin tó jẹ́ oníjà. The first one says, by wisdom a house is built, and through understanding it is established. That is Proverbs 24 verse 3. Then Proverbs 25 verse 24 says, better to live on a corner of the roof than share a house with a quarrelsome wife. Pé kéèyàn máa gbórí àjà ó sàn ju kó wá máa bá obìnrin tàbí ọkùnrin tó jó ń jà lọ. And I want you to know that for any relationship to give you joy, you have some work to do in that relationship. Those people that are enjoying their relationship today is not by accident. They are not lazy people. They are people who have come out to work in the life of their partner. Wọ́n jẹ́ àwọn tó ti ṣe iṣẹ́ kan tàbí òmíràn
nínú ayé ẹnìkejì wọn. Wọ́n jẹ́ àwọn tó ti gbìyànjú láti wo ayé ẹnìkejì wọn, láti wò ó fín, láti ti ṣiṣẹ́ lé lórí. Àwọn tí ò bá gbìyànjú láti wo ayé ẹnìkejì wọn kí wọ́n wò ó fín, kí wọ́n ó sì ṣiṣẹ́ lé lórí, wọ́n lè má gbádùn ìgbé ayé wọn. For you to have what you really want, you must do certain work. For you to have what you really want. I know you have something in mind that you want in marriage. I know you have something in mind that you want in the future, especially between you and your partner, either your husband or your wife. If you really want to achieve what you want, then there are works to do. Àwọn iṣẹ́ wà fún ọ láti ṣe. Kèé kàn ṣe pé kákan wò wípé yóò kàn wá bẹ́ẹ̀, kò kàn lè wá bẹ́ẹ̀, kò kàn lè ṣẹlẹ̀. O níṣẹ́ láti ṣe ni. What you want may not come, but you may change what you have to what you want. Ìṣòro tá a ní lónìí tí ẹlòmíín fi pẹ́ tí ò fi tí ì lẹ́ni tí ó fẹ́, ò ní pé ìtọ́ fẹ́ kò tí ì rí. Kò ṣetán àti ṣiṣẹ́ lórí ìtọ́ rí láti sọ di ìtọ́ fẹ́. It's possible for you to change what you have to what you want. Ò bá jẹ́ obìnrin, ó ṣeé ṣe. Ò bá jẹ́ ọkùnrin, ó ṣeé ṣe. Láti sọ ntọ́ ọ̀fẹ́ yẹn, láti sọ di tó rí, nǹkan tó rí, láti sọ di nǹkan tó fẹ́. Mo ṣe ìwàásù kan fún àwọn tọkọtaya ní ọdún kan, mo pè ní turn your Leah to Rachel. Yí Leah rẹ padà sí Rákẹ́lì. So nígbà tẹ́ wà lọ́nà, ẹni tó bá pàdé, ẹni tó fẹ́ nínú ayé ọkùnrin kọ́ ní bẹ láyé rẹ̀. O ní àǹfààní, o ní oore ọ̀fẹ́ láti lè ṣiṣẹ́ lórí ayé ẹni yẹn. O ní oore ọ̀fẹ́ láti sọ ẹni yẹn di tó wù ọ́ tó fẹ́ kí a kọ́ dà, ṣùgbọ́n iṣẹ́ ló ṣe. Then don't forget, what you want may not come, but you may change what you have to what you want. You may not have your taste because your taste may not want you. You may not have your taste because your taste may not want you. O lè má rí ìtọ́ fẹ́ torí ẹni tí wọ́n fẹ́ tó wù ọ́ lọ́kàn tó ń wò pé irú èèyàn tó fẹ́ nì, èèyàn lè má fẹ́ wọ. So tí ọba wá nìkan lọ́wọ́, o lè ní àǹfààní láti sọ di ètò wù ìwọ. So mò ń bá ọ sọ̀rọ̀ Sister Rọ́mọkẹ́, mò ń bá ọ sọ̀rọ̀ Sister Morenike, mò ń bá ọ sọ̀rọ̀ Sister Juliana àti Brother Joseph àti Brother Kọ́láwọlé, wípé etí o rí lọ́wọ́ nígbà tó wà lọ́nà pẹ̀lú ẹni tó ń fẹ́ yẹn, tàbí ẹni tó ń wádọ̀ rẹ pé o wu òun yẹn, tó ń wo ayé rẹ̀ wípé ayé rẹ̀ ò wù ọ́ yẹn, o lè ṣiṣẹ́ lórí ẹ̀. Má gbàgbé orí ọ̀rọ̀ tá à ń wò. 7 things to study and work on in the life of your partner, especially when you are in the courtship. I'm actually discussing this with singles, not married. Kì í ṣe àwọn tó ti níyàwó, àwọn tó wà lọ́nà. Àwọn iṣẹ́ wà tá a lè ṣe nínú ayé ara wa nígbà tá a wà lọ́nà tí ó sì ṣiṣẹ́. Àwọn ìyípadà kọ̀ọ̀kan ṣeé ṣe nígbà tá a wà lọ́nà tí ó sì ní mú wàhálà kankan lọ́wọ́. Tẹ́nìyàn ó dẹ̀ wò pé òun mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. You may not have your taste because your taste may not want you. Bọ̀dá tó ń wá ọ́ káàkiri tó lóun fẹ́ fi ọ yẹn, tí bọ̀dá yẹn bá jẹ́ taste tó fẹ́, ó lè má wá dọ́ ẹ. Jẹ́ n fi lè ṣàpẹẹrẹ. Bọ̀dá tó ń lé ẹni tó ń lé àǹtí tó ní OND káàkiri, bọ̀dá yẹn dẹ̀ ní school sat. Wà á máa wò pé ìwọ kẹ̀, tí bọ̀dá yẹn bá fi lè ní OND kò ní wá dọ́ ẹ. Ó yẹ kó understand irú taste irú tẹ́nìyẹn jẹ́ nìyẹn. Tó bá ní OND kò ní wá dọ́ ẹ, ọ̀dọ̀ HND ní ọmọ lọ, irú èèyàn tó jẹ́ nìyẹn. Ṣùgbọ́n wọ́n lè ṣiṣẹ́ láti sọ di tó fẹ́ yẹn. Ó náà lè di OND, ó lè ṣe HND. For you to work on your partner, o ní láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Nǹkan àkọ́kọ́, you must be patient. O gbọ́dọ̀ jẹ́ni tó ní sùúrù, kìí ṣe sùúrù díẹ̀ o. Tó bá ṣe àwọn iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ ọ́ yìí, tó bá ṣe àkíyèsí àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ni tó ní sùúrù. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Bóyá arákùnrin ni ọ́, bóyá arábìnrin, tó o bá ní sùúrù, àwọn àkíyèsí tí mo ní kó o ṣe, the study I want you to do in his or her life, you will not be able to do those studies. But when you are able to study that particular partner, you'll be able to work on that particular partner. You'll be able to make that particular partner what you want.
what you want. Number 2, you must humble yourself. O gbọ́dọ̀ rẹra ẹ sílẹ̀ láti lè ṣàkíyèsí àti láti ṣiṣẹ́ yẹn. You must humble yourself to be able to study that particular person and to be able to work on those areas in his or her life. O rẹra ẹ lẹ̀. Nígbà tí mo pàdé ìyàwó mi tí a fẹ́ra wa sílé, ìgbéyàwó wa ó ti ń lọ bí ó ti lé ní ọdún 15 báyìí. Àti pẹ́ díẹ̀ lẹ́nu ẹ̀. Bóyá wà 19 years báyìí tí mi bá ní sí. Okay. Nígbà tá a pàdé, àwọn oríṣiríṣi nǹkan ló wà ní life mi tó jẹ́ pé béèyàn ò bá ní sùúrù kò ní lè kó. Arábìnrin yẹn ní sùúrù rẹ̀ lẹ̀. Ó ń wò mí pẹ̀lú irúnmọlẹ̀ wo lélẹ̀ bó lè yàn ṣe rí báyìí bí mo ṣe rí ń gbà kò dùn fi wípé ọkọ lélẹ̀. Bíríkìlà ni mo kọ́, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Aṣọ tí mò ń máa ń wọ̀ ń gbà náà mo lè wọṣọ kan fọ́sẹ̀ 3 kò ní mínì. Trọ́sà ẹyọ kan mo lè máa wọ̀ ọ́ fún ọ̀sẹ̀ 4 kò ní mínì. Kí n sá ti lọ bí iṣẹ́ kí n sì dé kí n sì gbowó mùràdì tí mo ní nìyẹn. Arábìnrin yìí bẹ̀rẹ̀ sí ó ní sùúrù ń wò mí bíbò lè yàn ṣe rí báyìí. Gbogbo àwọn ṣòkòtò tí mo máa ń wọ̀ ń gbà náà mo rántí wípé kò sí ṣòkòtò mi tí ò ti já ní etí ní àtẹ níbi etí tí àtẹlẹsẹ̀ ti tẹ̀ mọ́lẹ̀ tó ti já àwọn trousers mi. Ó sì ń wò ó at a time ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí àwọn nǹkan wọ̀nyẹn. You must be patient, you must humble yourself, then you must be focused. O gbọ́dọ̀ láfojúsùn ní tó fẹ́ sọ arábìnrin yẹn dà. O fẹ́ gbọ́dọ̀ ní àfojúsùn ní tó fẹ́ sọ arákùnrin yẹn dà. Then you must determine to achieve the set goal. You must determine to achieve the set goal. Ó ní tó ní lọ́kàn àfojúsùn ẹ wà. O gbọ́dọ̀ ní lọ́kàn wípé ó achieve rẹ̀. O gbọ́dọ̀ ó ní lọ́kàn, that's determination to achieve that set goal. Then you must understand the composition of human's heart. Ọkàn èèyàn jìn, èèyàn ṣòro correct, èèyàn ṣòro control, èèyàn ṣòro gbé sí ibì kan. O gbọ́dọ̀ ní òye yẹn pé ẹni tó ń bá sọ̀rọ̀